Ọ̀múlẹ̀ làbọ̀ gbó, ọ̀múlẹ̀ làbọ̀ yìí, ọ̀múlẹ̀ làbọ̀ yìí ṣe ìwòdì Ifá tá a dá o. Ìwòdì lọ́tún, òdì lósì, ìrẹ̀ Ifá wíbẹ̀, Ifá òṣùgbì. Ifá ní ẹni tá a dá ìwòdì fún, Ifá ń pé ó ń tàn lọ́rúgbọ, Ifá ń pé ìní máa tó lọ́wọ́. Ifá lọ́rẹ̀, Ifá ló máa dijó, Ifá lọ́rọ̀ ń tàn, Ifá ló máa dayọ̀. Nígbà pé tí ọmọ òwòrì lọ́tún, ọmọ òwòrì lósì, Ifá pẹ̀bọ ní kárí, Ifá lè tì ní káàṣe. Nígbà pé ti bí ọmọ òwòrì lọ́tún, ọmọ òwòrì lósì. Ifá lẹ́yìn tá a dá láì fún, Ifá ń kójú ọmọ ń pọn o. Àbíyàn kan lè sáta ní ìtọ́jú ọmọ ń pọn. Ifá ń pé kó ń tàn lọ rúbọ, Ifá ń kó máa dọlọ́mọ. Ifá ní kọ́ níṣẹ́ bá kọ́ ṣe fún, kó lọ rúbọ kó máa bọ fá. Ifá ń pélé Ifá ńlá dọlọ́mọ, Ifá ń pẹ́bọ ní kó lọ rú, Ifá lè tún kó lọ ṣe. Ẹyẹ lẹ́lẹ́bọ ẹdìyẹ lẹ́bọ, owó tó dábọ́ ń bẹ lẹ́nu Olúwa ṣẹ lẹ́nu Fá. Lọ́nà tààrà tí bàbá kó tó máa jẹ́ níbẹ̀ nìyí. Àwọn ìwòrìwòdì igi onídìílà ní ẹni ẹlẹ́ni ní wítẹni. Adífáfẹ́ ṣiṣẹ́ àbìdì péléngan, adífáfẹ́ ṣiṣẹ́ àbìdì péléngan, ẹkún ọmọ ló ń sun bí ìgbóto. Ẹbọ làwọ́ pé ó ṣe ẹ̀rí eṣiṣẹ́ rèé. Òun ló gbogbo awùlọ, òun dọlọ́mọ ní iṣẹ́ ń dábá sí. Wọ́n ní lè ṣe níbọ̀, wọ́n ló máa dọlọ́mọ, wọ́n ní tó gbogbo tó máa lọ gbọ́fá. Wọ́n ní iṣẹ́ fákọ́ ṣe fún kó máa lò ẹ̀rí eṣiṣẹ́ ṣe táwọn ní kó ṣe. Ẹnu Ifá ìpẹ́ sí kò tọ́jọ́ bẹ̀ ní ìgbóṣù. Ọlẹ̀ ọmọ ó sọ ní ìṣiṣẹ́, èṣí bísun ó dúbàlẹ̀ ó dọlọ́mọ, ó wá ń yàwó awó Ifá ìfáyé lẹ́nu màálẹ̀ ọ̀bá. Ó wá ń jó yọ òjò, ó lò máa tẹ́bọ̀ orúkọ lákè tẹ́bọ̀ orú tí bẹ́ẹ̀ ní bàṣàwẹ̀ la máa yàn wẹ́ni a máa yin Fá. Àwọn ìwòrìwòdì ìdí onídìílà rí ẹni ẹlẹ́ni ní títẹni. Adífáfẹ́ ṣiṣẹ́ àbìdì péléngan, adáfẹ́ iṣẹ́ àbìdì péléngan, ẹkún ọmọ ló sun bí ìdodo. Kòkòrò kan kò bímọ kó dàbí èṣinṣin, ọmọ eṣinṣin mà ti papọ̀ jù nígbà tó tọ̀ Ifá ló máa dọlọ́mọ. Níbi abẹ́ ti ní wòrì lọ́tún, òdì lósì, Ifá ń pé ká lọ rúbọ. Ifá ní tá láàárẹ̀ kan bá wà ńbẹ̀, Ifá ní ká lọ rúbọ fún o. Káàjíǹde ara lè jẹ́ fún o. Kí nǹkan má bàa ṣe kó lè sàn ní omi ara ní ogun ara ní iṣan ara kó lè sàn. Ifá ń gbà pé lọ́kàn rẹ̀ tó ń duni lọ́kàn tí ó yé ni, Ifá ń pẹ́bọ ní ká rúbọ ní nǹkan náà. Ifá ń pé nǹkan náà, Ifá látù ábà. Àwọn ojú arúgbó ní í ṣe pín, tọ̀lọ̀kùnrin ní í ṣẹ̀jẹ̀. Bọ́kùnrin ò bá ṣe é wò mọ́, ilé ẹni là ń gbà lọ. Adúlá fún wòrì, èyí tó ń lọ lè wò dín ẹbọ láwọ́ pé ó ṣe ìwòrì rèé. Babaláwo ni. Òun ló fẹ́ lọ wo ìdí ayé òyà, ó fọ́ lójú. Wọ́n dẹ̀ ti pa àwọn oríṣiríṣi awo. Àwọn níbo laláwọ̀ kù sí ọdún pé wòrì. Nígbà tí wòrì fẹ́ lọ wòrì, ó bá bọ́kẹ̀ pọ̀n ní ẹ̀, ó gbé kalẹ̀. Ìdí tó fẹ́ lọ wòyí, òun rí wò náà ló dábá sí. Nígbà tó lè lọ rúbọ, nígbà tó fẹ́ lọ dáwọ́ lé nǹkan kan, nígbà tó rúbọ kó lè ní nǹkan yẹn ṣe láṣẹ lọ́jú àṣeyè. Ifá àpẹẹpẹ ẹ̀ kó lọ rú ẹ̀rí wọ́n ní kúrò rúbọ nígbà ohun tó fẹ́ lọ ṣe kó lè ṣe láṣẹ gba yìí. Ẹ̀rí ibẹ̀ ni ìwòrì ti ṣe, ibẹ̀ ni ìwòrì ti lọ wò dìrí ni ó fi rí ìdí wò ló gba yìí ló gbẹ̀yẹ ń bẹ̀. Báńkà ló pẹ́ fún àwọn ìkọ̀kan rẹ̀ ta fẹ́ ṣe fún àwọn ìkọ̀kan ká lè gba yìí lókè nǹkan náà. Nígbà tó ti rí wòrì wò dín, ó wá ń jó yọ òjò. Ó lò máa tẹ́bọ̀ lákè tẹ́bọ̀ orú tí fẹ̀ ní bàṣàwẹ̀ la máa yàwẹ́ ni a máa yin Fá. Àwọn ojú arúgbó ní í ṣe pín, tọ̀lọ̀kùnrin ní í ṣẹ̀jẹ̀. Bọ́kùnrin ò bá ṣe é wò ilé ẹni là ń gbà lọ dáhùn wòrì tó ń lọ lè wò dín. Ǹjẹ́ ojú dín fọ́ ojú ìdílà awo rere ni wòrì tó wò dín. Ifá àpẹẹbọ ní káàrú, Ifá nínú wádùn, Ifá lára yá wa o. Àbọ̀rú, àbọ̀yè, àbọ̀yíṣẹ́ o.